Yaleta Ekurole Ekwashale Ekalende yi Poki gbogbo mo Yoruba ka kiri gbogbo agba laye Ti jade wata jade nde laaro yi ani jade le kule le lowo Ipada bo wa lale ande le boku omo Moni anamuntoga gbogbo bi ta bá ń ro kan orí wa sí elédùá yóò fi lé wa lọ́wọ́ ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ká jọ kọ́ ọgbọ́n díẹ̀ tí ń bẹ lára àgbọn òyìnbó a máa pè ní coconut àgbọn jẹ́ èso kan ṣáṣá jùlọ nílẹ̀ yorùbá wa yìí ó fi bẹ́ẹ̀ pọ̀ jù ní badagiri ó sì pọ̀ ní orílẹ̀-èdè benin kódà tó fi wọ orílẹ̀-èdè ghana côte d'ivoire burkina faso lọ́lọ́run àgbọ̀n pọ̀ mbẹ́ tó èso yìí jẹ́ èso tó jẹ́ pé ojú mẹ́ta ní máa ní pa gbọ́ àwọn yorùbá ní ojú mẹ́ta làgbọ́n ní kò sí ọ̀kan kan tó fi ríran bẹ́ẹ̀ gbogbo ẹyin tẹ máa gbé tó yìí o ọlọ́run ọba ọ̀gá ògo ò ní gbójú yín kò ní gbójú inú yín bẹ́ẹ̀ ni ò ní gba tìta yín ṣe rí ní ara àgbọn ẹ̀kọ́ pọ̀ mẹ́ o bó ti wúlò fún ìlera ara bẹ́ẹ̀ náà ni tó ń ṣiṣẹ́ fún ìṣẹ̀dá ó ń dènà àwọn ẹ̀mí òkùnkùn ilẹ̀kùn tí ọ̀tá fẹ́ tì àwọn ọ̀jọ̀gbọ́n a máa lo omi àgbọn láti jẹ́ pé kó sí pẹ̀lú agbára ọlọ́run omi àgbọn wọ́n ní àtẹlẹwọ́ labala mẹnitọ́kọ ọ̀nà tó mi bá wọnú àgbọn kò yẹ nìkan àfọlọ́run ọba ọlọ́run ọba tó bà sí rí àgbọn tó mi wọnú rẹ̀ láì nídìí láì nímọ̀ sí ẹ̀dá kan ọlọ́run ò gbogbo etí tí ń gbọ́rọ̀ mi yìí àṣírí yín ọ̀ máa bò ọ̀nà táṣìírí yìí gbé ń gbàbò ọlọ́run ò ní fi hàn tá yín o bọ́tà yín mọ̀ gan-an kò ní lè di omi àgbọn orúkọ mi ni lúpọ̀ ọ̀nà máa yẹn dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ṣe rí ọ̀nà tí àwọn ọ̀jọ̀gbọ́n ń gbà lo omi àgbọn sí yorùbá ní okùn tá a fàfàfà ká àrópin rẹ̀ ni wọ́n ní ó ṣe wá gùngùngùn báyìí oògùn ìwọ̀n ọba tágbára wa bá ká mọ òun lálẹ́ ìsọmọ torí pé àwọn ọ̀jọ̀gbọ́n lórí omi àgbọn yìí ìmọ̀ lórí omi àgbọn ọ̀pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ bí omi òkun á wà sọ díẹ̀ mbẹ́ pàápàá jùlọ fún ẹni tó bá ní ìnáwó tó fẹ́ ṣe lọ́nà ìní tàbí ẹni tí ò tiẹ̀ fẹ́ kí àṣírí òun ó tú nígbà kọ̀ọ̀kan tọ̀ àbí ẹni tí ń tajà tó fẹ́ kọjá pé gbogbo ọjọ́ tó ń bá dé sọ kó wọn má jèrè apàtẹ́mátà sí tèrè ìtìjú torí pé ìtìjú ni kéèyàn ọ̀rà gbà kalẹ̀ kọ́ wá gbé ẹnu lọ́wọ́ bíi fóònù kó fi kọ́ fọwọ́ lẹ́rán káwọn ẹgbẹ́ rẹ̀ ọ́ máa tà kó wọn má tà kìí ṣe ohun tó dáa rárá kìí ṣe ohun tó dáa iyì ni kéèyàn máa tà báwọn ẹgbẹ́ ẹni ti ń tà tọ́ tàbí ìyẹn jẹ́ni tí ń wá ọkọ tàbí tí ń wá aya
ti ba n lo ise yi o o dupe fọlọrun o ini yoku isin ni fikun egbe ruke lo ba mi wa omunu ewi abo eja ejopo e wa lo wa ewi owu akese ha owu owu akese won ni takese ni se lawujo owu e ko mo ti jo ye wa pe owu owu gan fun re a si npo lori e o to je pe ohun nikan o ha isa ti mo fe fun wa yi awon ojogbo ana meji ni won gba lo ewe isi ṣùgbọ́n eléyìí onímẹ́jẹ̀ẹ́jì yìí mo kọ́kọ́ fẹ́ kọ́ wa ná tẹ bá mú omi àgbọn ẹ fọ àgbọn àgbọn tó lómi àgbọn gbígbẹ báyìí ni o ẹ rí pàgbọn gbígbẹ ni mo fi hàn yín kì í ṣe àgbọn tútù ẹ wàá mú ewé yìí ọ̀mùnú ewé àbò ewé òwú akẹsẹ pupa òríjínà ẹ mú omi yìí ẹ fi gbo méjèèjì tẹ bá ti wá gbo tẹ ti fi omi yìí tẹ ti fi gbo dáadáa ẹgbẹ̀rún ọdún kẹ wá omi yìí ẹ jẹ́ kọ́ pọ̀ díẹ̀ ẹ lè ra agbọn mẹ́rin ẹ lè ra mẹ́fà so wọ́n bá sì pọ̀ tó bẹ́ẹ̀ náà ni iṣẹ́ rẹ̀ ni ó sì pọ̀ tó tọ́ ẹ ti fi gbo tẹ bá ti wá gbo tán bóun ni ẹ ti ṣe ẹ máa bá mi kà lọ. Ṣẹ̀rí ń gbà tí a gbó tán, èèyàn gbé fún obìnrin. Pàápàá jùlọ ìtì ẹ̀ ń da tó bá jẹ́ ẹnutẹ́nu rẹ̀ mọ́ni o. Tó ẹni tí a bá fẹ́ ṣe fún òun fún rẹ̀ yóò fi omi yìí yóò fi fọ ojú ara rẹ̀. O lè lò ó fúnjọ́ mẹ́ta bẹ́ẹ̀. O lè lò fúnjọ́ mélòó kan díẹ̀. Tọ́ ẹ jẹ́ kó gbó omi rẹ̀ lọ́wọ́ fún rẹ̀. Ṣé ń gbọ́ mi yé o? Torí báyẹn ṣe dà lónìí ni o. Omi tó fi fọ nǹkan rẹ̀ fún rẹ̀ kọ́dà ẹ lè sọ pé òun gan fún rẹ̀ ní kọjá ewé yìí. Kọ́ máa sọ pé ẹ ti fi nǹkan sí o. Tọ́ ẹ wàá mú ewé yìí tó ti gbó yìí. Ẹ kò dà sínú odó. Ẹ wọ ọlọ́run wá orógbó mẹ́ta tí èpo ara rẹ̀ ń bẹ lára rẹ̀ ẹ̀dà aṣodó obì àbàtà olójú mẹ́ta ẹ̀dà aṣodó ẹ wàá wa odidi ìgbín ìlákọ̀ ẹ gé ìdí ìgbín yìí ẹ dùú sí ẹ romi ìgbín yìí ẹ rò sí ẹ wàá fi èpo ọ̀bọ̀. Ẹ fi ṣe tọ́ pẹ̀lú sákìtì tẹ ti kó sínú odó yìí ọyá ẹni wọn máa gùn tẹ bá ti wá gùn tó kúnná lọ́múlọ́mú dáadáa ẹ fi ọsẹ funfun pò ó à lọ sẹ dúdú náà o. Ṣé wàá rí omi tí ẹni yìí gbé kalẹ̀ yìí omi yìí lẹ fi po ọsẹ yìí olódùmarè o omi yìí lẹ fi pò ó kódà omi yìí àṣẹ díẹ kù fún ìpara. Ẹ bu sákìtì yìí ẹ dà sínú omi yìí kó tún lọ fún dà sí èèyàn máa fi para. Tọ́ bá jẹ́ olórin tàbí èèyàn jẹ́ni tí máa lọ agbo pé ọ̀fẹ́ kí orójú rere bọ̀ ń bẹ̀. Olódùmarè o ó dúpẹ́ fọlọ́run tí a bá lò àìfi ságbèrè o ìwọ gan ó dúpẹ́. Èèyàn máa fọṣẹ ìwé ní ẹ̀kọ́ kan bó sì wo lè máa lójoojúmọ́ ìwọ ló ní nǹkan rẹ tí a bá wá gun ọ̀sẹ̀ yìí tó ṣe lọ́múlọ́mú èèyàn lè lo lọ́fíńdà six flower
ìyẹn lè lo abdullahi kódà ìyẹn lè lo almiski ìyẹn ò fi pò ó láyé àtijọ́ a máa lo bíntù a sì lo sosirebia àfi ipò tó ti yé dáadáa ní ṣùgbọ́n bí èèyàn bá lo six flower ọ̀dà yóò gbó òórùn rẹ̀ yọ dáadáa ẹ máa lò ẹ máa lò á ọba tí ó tọ́ba sí rí orógbó tó ń tepo rẹ̀ yọba sí rí gbogbo wa ọba tọ́ba sí rí ìgbín tí ò jẹ́bi ìgbín kásìrí ìrì ó tú àṣírí gbogbo wọn ò ní tú ẹ lọ dáwọ ẹ kí ọlọ́run kó sọ pé aṣágbára ń bẹ lẹ́ẹ̀bùkan tó ti yé dáadáa báyìí ní àṣírí gbogbo wọn ò tún tú o orúkọ mi ní lukumanu ọmọ yẹn dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà yóò dáa fún gbogbo yín òjò kírọ̀ kọ́ tà sílẹ̀ olóore gbogbo wọn ò ní tà sí wa ẹ nọmba wo lè fi darapọ̀ mọ́ wa lórí whatsapp àbí tẹ́lẹ̀ fi bá mi sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́ bóyá lórí àwọn ajò míì ni tàbí tó bóyá má béèrè oògùn owó lọ́wọ́ mi o èmi kì í ṣe o lọ ṣiṣẹ́ ẹni wọn bá níṣẹ́ lọ́wọ́ o ti sùn oògùn owó ọ ò níṣẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ oògùn owó ọ ya wèrè ni o ẹ gbìyànjú ẹ bá mi sọ̀rọ̀ lórí ṣe rí nọmba tí ń fún yìí nọmba bẹ̀nẹ̀ kan nọmba nàìjíríà kan ṣe rí nọmba nàìjíríà yìí ẹ bá mi sọ̀rọ̀ lórí whatsapp ẹ tàbí kẹ pè mí lórí ẹ tẹ ẹ bá pe nọmba nàìjíríà yìí tí ọba lọmọ ti kú lórílẹèdè nàìjíríà ni ẹ máa pe ti kú tọnu yìí yọ wọlé +234 80 3298 3298 bóyá ìtúngbà tuntun wílẹ̀ ẹ̀ka sí +234 80 3298 3298 hotline nìyẹn nọmba mi pọ̀ jù bẹ́ẹ̀ lọ́mọ di ipò ni o nọmba orílẹ̀-èdè benin ayọ̀ kan jẹun fún yín +229 54 65 1928 +229 54 65 1928 ẹ̀kọ́ lẹ̀ ẹ fẹ́ bèrè nípa àkọsílẹ̀ ayé yín lórí ọkọ lórí ìyàwó lórí iṣẹ́ nǹkan ọlọ́dédé ẹ pè mí àdá yín lóhùn ṣùgbọ́n tẹ bá bẹ̀ wá ń ṣẹ́ ipé dhl kanba ń gbé ẹ̀yin lẹ́sàn owó rẹ o ẹ fẹ́ bèrè nípa àkọsílẹ̀ ayé yín ẹ̀ sanwó rẹ o tẹ bá bẹ̀ darapọ̀ mọ́ wa ní whatsapp group méjì ló kú sí public mbẹ 21 ní gbogbo ẹ̀ a sì ní private ẹ̀yọ̀kan lòun ṣùgbọ́n ní public tẹ bá wọ bẹ ẹ̀ kàn jẹ́ member lásán ni ẹ̀ lè bèrè bèrè kan ẹ̀ gbọ́dọ̀ send the sticker ẹ̀ gbọ́dọ̀ send the video ẹ̀ gbọ́dọ̀ send the gbogbo ya link kan sínú ẹ̀ bá send ẹ̀ síbẹ̀ ọwọ́ kan láàyò yín kú ṣùgbọ́n ní private owó lẹ́ fi wọ bẹ ẹ̀ sì máa sanwó lọ́sùn ẹ̀ láǹfààní àti bèrè aláyín ẹ̀ sì láǹfààní láti bèrè bóyá àwọn àjò kan láfílẹ̀ ní òye yín aṣàlàyé yóò yẹ yín yékin tàbí ẹ fẹ́ ìrànlọ́wọ́ kan pé ká sáré sọ fún yín á sọ fún yín ẹ̀yin tó bá wà ń bẹ́ ṣùgbọ́n ní fọ́bọ́ wà ní public kò láǹfààní sí nǹkan kan lẹ́yìn kọjọ́ ọmọ ẹgbẹ́ nìkan yóò yẹ wá o kò ní yẹ ẹlẹ́ o á dára fún wa o kò ní dàlẹ́ mọ́ wa lọ́wọ́ o gbogbo ẹ̀yin tẹ́ wà lábìjà ẹ kú rè kí ni o èmi náà kọ́ o àlejò lọ́pọ̀ fún mi o ẹsẹ̀ sùúrù fún mi títí jọ́ mélòó ẹ rì mí kẹtù gbọ́ báyìí ẹ rì mí àwọn iṣẹ́ ti pọ̀ ńlẹ̀ pẹpẹtẹ lóríṣiríṣi tí mo mú bọ̀ wá iṣẹ́ ìbẹ̀rẹ̀ ọdún ni iṣẹ́ oríṣiríṣi ń gbọ́dọ̀ máa dá kọ́ ẹ ọ̀pọ̀ jù bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ ń kó bọ̀ wá yọ bọ̀ wá láyọ̀ bẹ́ẹ̀ náà lẹ́yìn èèyàn mi lórílẹ̀‐èdè benin bákan náà tí èdè orílẹ̀‐èdè burkina faso á pàdé láyọ̀ ire o ire o ire kàbìtì nílé gbogbo wa o gbogbo wa tí fídíò yìí bá dé lọ́wọ́ ọ̀dọ̀ rẹ má dé mọ́lẹ̀ o ẹ̀ ṣí ààrẹ eléyìí jẹ́ part one nípa omi àgbọn a máa tẹ̀síwájú ẹ gbádùn mi tó orúkọ mi ní lukumanu ọmọ yẹn dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ire kàbìtì. ikú ti rẹ kúrò lórí mi àrùn ti rẹ kúrò lórí mi òòrè olórí èkó. Odori ẹja, odori ìjàpá bá wọn. Ìmúlẹ̀rẹ́ ti wá láwọ ìtẹ̀tẹ̀, àwọ̀ méje, àwọ̀ ìrẹ̀. Ètò àtò lọ́nà bá máa wò. Ọjọ́ ẹ̀túrá olúgbòǹgbòǹ ni, àwọ̀ méje, àwọ̀ ìrẹ̀ wò. Olúwo wa jàdùmá
Bye-bye.